Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, hete. Face TV. Muswobi. Ile iwo la wayi. Ya. Ko si wahala kankan fun wa nibi. Adirore. Ki ogbeni ro wa de soji arege so la kan mon bai. Kan sa la iloju si ni. Nitori pe si lo de yi. Si wo lo de yi. Si wa lo de yi. Pelu ogun Olorun a ni aseyori. Mo ba so fun yin pe ọmọ alẹ ilẹ yìí àbí tí ń jẹ ìwò láàánú tí ò ní dúró síbi tí adé òtún wà báyìí. Ẹja máa wò á mọ wà bọ wọn ọmọ ìbá gbé sókè. Ní ọjọ́ àná, àṣẹ tí wọ́n fún wọn ní 2018 wọ́n ti gbà padà. Ní ìwọ yìí, ó gbé àṣẹ náà, ó gbé fún Masoud Adeoti. Yeah.
a ti fara da ìwà ọ̀gbẹ̀lẹ̀ a ti fara da ìwà pé àwa nìkan ló wà ńbẹ̀ a ti fara da àwọn tó pera wọn lọ́lọ́run a ti wá jáde sí káyé mọ̀ yìí pé ọlọ́run kan ló wà olùdọ̀bá pè ní aláwọ̀ àbí ẹnikẹ́ni tó bá lóhùn jọ ọlọ́run ìṣubú ẹ̀ ló dé yẹn àwọn tó pera ọlọ́run lánàá táwa náà fi àìmọ̀ kan tẹ̀lé wọn a ti kọ̀ wọ́n lẹ̀ o. Àwọn tó gbàgà yìí alága tó gbé lẹ́nà. Ẹ tó filẹ̀ ń bí kó ń rọrọ́ pé ọlọ́run ọlọ́run làwọn kan lánàá aṣọ fún àpè àwọn ọmọ tó ń bọ̀ báyìí báyìí tó jágba jágba báyìí tó dọ́gba ẹ̀gbẹ́ báyìí tó léde léde. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV. Muswobi.